Wow! You clicked on this video! Thank you so much for clicking this video. I appreciate you. My name is Femi Adebile. They call me Fejus Baba. I am a filmmaker, a content creator. I'm an actor too. This is my YouTube channel. Please do well to subscribe to this YouTube channel and click on the bell to get notified when we drop our goodies and our movies on this channel. I celebrate you. Oh. Adebayo Adebowale mo je omo bibi ilu Osogbo mo je omo odun 28 oruko iyawo mi ni Tinuke Adebowale omo odun 24 ni mi iyawo ile se ni mi lodo oko mi mo feran iyawo mi gidigidi ebi na feran oko mi gidi gan mo feran e lati okan mi wa Thank you.
check me. Ma bi no yawo. Eh tori mo ti mo wi pe kitchen. Ah, sure. Sure. Am I office? Like to bed. Would you tap a bed? Office here. Thank you.
Yeah, Shade, you do see me immediately, okay? Yeah, our documents to Monico submit in our file. What do you want to pay you for? This particular one. Yes, sir. Okay. What? Men in Pilu and BK. Kilo de Kilo Sele. Mr. Adebayo, yes, sir. Of all people, Mr. Adebayo is very committed and hardworking. I give him the relationship now. So, come on, you see me immediately. Okay, sir. Mr. Adebayo, don't go! Joko, Joko, Joko. Yes, sir. She's sir. Oh, my God, dear, isn't it? I'm going to leave you late, sir. Okay, okay. You know, I regret. Surely, would you notice you pay on fee, Melee, Cicely, and Jome time? Oh, serious, Pelu, you share a month. So, You are a very hardworking and dedicated staff to this company. But what to change? What to change? Company in there, they accept him. Rarasa. Kosumi, honestly, me, share me, Ewo, if you're not to damage a Larry, you will share me. Oh, anyway, let me just go with you. I'm going to let her kick it come for you. I have something for you. Let's promotion. I say, sir. Promote me. It's a machine. I'm a blessing, you see. Tell me, I'm a test. Why? Promote me, sir. Yes, sir. I will put in my best the world. Yes, sir. Honestly, change me. Hey, notice me that. In this company, we reward hard work. Yes, sir. If I let me, I'm on fire. Let the promotion be fire, sir. Kuyeke fire. Let's say a job column of Benny. Maybe you back here, my feet, Melechiche. Initially, I did decide that he promoted. So, what? Benny Bosin, she told me, Melechiche. I did pay, you were pointing promotion, you tossy. Ha! Promotion, you tossy. We make him fire. You are listening to me.
So the thing about any opportunity, you man, the opportunity you got done. That is my concept. That's my simple concept. Code the mission we build of dedication, hard work, at the commitment. Shishe me. We reward hard work. But for now, go back to your office. Afigba ti mo obirin je kin so promotion yi nu. Shikosi. Abo ga binu gan ni. Mami,
si jẹun látàárọ. Oúnjẹ da. Oúnjẹ. Oúnjẹ. Lọ sí kitchen kó lọ gbé oúnjẹ. Ṣé o gbọ́ mi nàbí ìròyìn ẹ̀yìn? Kí n lọ gbé inú kitchen fúnra. Èmi ni kí n dìde lọ bù. Abọ́mọdé ni ẹnu. O se alo je se to ba mi dana le to ba le bu ba le sa bara mi Eran me lo ko sinu abo yi Eran me rin wo bi ariwo ma yi o ara iloju ti ni e je ti se ni ododo je ni boy pe rai abi wo bi apa mi etu emi this is wo bi now o te ni wo bi pot ko te me yi o di me yi ko o wo ko Gbogbogbo, mi láì bó ṣe ṣe o, àbí kí ló fi ń lọ mi? Kí ló fi ń lọ mi? Tí ẹ̀ bá ṣiṣẹ́ ó yẹ kí èèyàn jẹun. Ṣé bí mi mo rọ oúnjẹ sílé? Wo má yẹ kínú bí mi o, má jẹ́ kínú bí mi rárá. Ìjọba Jésù ló ayé mi ni o. Ìjọ mi fẹ́ bínú, má jẹ́ kí n bínú. Tí Jésù bá sínú ayé ẹ̀ kan, ṣó máa nà mí ni? Ṣó fẹ́ nà mí ni? Aláìlójútì wọ bí a jásíjásí. Ṣọ́rẹ́ mi tí wọ́n ń wò yìí, mo ti bá àwọn ẹgbẹ́ mi dá má jẹun.
bibi okunrin kankan oni gori mi depo pe ma bi mo fun so wa ri o oro to wa gbo nisin mi o fe gbo leti eni kankan so ri to ba fi le so fun eyan kankan o ma gbe ku lojo keta ni o ma be yan yan no fari bo bayi o fe ji awon ara lele o fe ji won le madam mi la ko fe so so ti gbo mi Moku! Moku! Oriti náà ni kí n lè wọlé sùn ọlọ́run nìkan ló mọ nǹkan tí ma tún bá ń lé báyìí. Wọ́n ṣá sọ pé kò sí kankan tó ṣàwà méjèèjì. Mo mọ̀ pé lòun wà lórí ìtẹ̀ ṣá. Wọ́n dẹ̀ ṣe lè tún dá. Thank you, Mr. Lekan. Ìyàwó ẹ̀ ṣe. All right. Ẹ take care. Ọlọ́ máa ṣe ìyanu. Adé máa yíra. All right. Thank you.
Thank you.
abẹ. Ah, mama. Ah. Ẹ káàbọ̀ ma. Ẹnlẹ̀. Ilẹ̀. Ẹ rà ma. Bóò ni nǹkan. A dúpẹ́. Ẹ rà ma. Ọkọ rẹ. Àlàáfíà ló wà wọ. Ọkọ àti. Ilẹ̀. Yes, ma. Ọkọ rẹ kọ́. Ó lọ bí ṣe ma. Nle, gbogbo bí mo ṣe gbìyànjú tó pé kí n ra búrẹ́dì lọ́nà ọkọ̀ òdúró ní òdúró. Báwo ni dábàá yẹn ṣe máa ń ṣe nìyẹn? Kódà, nígbà tá a tún dé ibi tí wọ́n ti ń tàkà kí n tó pé mo túra tán. Mo mówó báyìí ní abala káàtì tán. Ẹ̀yà. Wòrí lélẹ́yìí ni. A sì fi gbogbo ọgbọ́n sọ pé ebi ń pa ni. Ó tún jókòó kalẹ̀. Ọ̀gá o. Ìyàwó jẹ́ ń tó gbìyànjú wò lẹ́ẹ̀kan sí. Ǹlẹ́. Ǹkú màmá. Ó jáde. Ẹ̀sẹ̀ ń tó ń jẹ ládùúgbò yín ní àlè. Kí a rè níbí? Wọ́n ń tó ń jẹ ládùúgbò. Ẹ? Ọlọ́run mọ̀ jẹ́ ká bí a mọ ọfà bẹ́ẹ́ jóná o. Sóbì ọmọ mi náà rè gígan á ní ìwúlò rẹ̀ nù ilé yìí. Àtìgbà tá a ti gbé ń yàwó kò yé kò pa. Ibi ọmọ fẹ́ palúwa rẹ̀ lónìí o. Ẹ mọ kankan. Tẹ́ ẹ bá fẹ́ jẹun ẹ sọ pé ẹ fẹ́ jẹun. Abéwo ni kẹ máa fọgbọ́n sọ̀rọ̀? Ń ṣàjẹ́ kí oúnjẹ fún ìyá yìí kí ìyá yìí má dàkú sí mi lọ́rùn. Jẹ́ fèmí ìyapọ̀ rẹ̀. Mama ẹ manage kàrí ẹsẹ̀. Ọ̀wá tún fa ń síbí àbí mo sáni máa fọwọ́ wà. Síbí wà ń bẹ̀ náà mẹ́rin tó wùn yín nù ẹ̀. Ó mà ṣe o, ìyá yìí ò kúkú ṣẹ mi. Àmọ́ tí nǹkan bá fa gbòòrò, bùrọ̀ á fa gbó. Ẹ ṣe pásítọ̀, ẹ ṣe mo dúpẹ́ sá. Ẹ mo fẹ́ kẹ mọ̀ pé nínú ìṣòro tẹ̀ ń là kọjá, Ọlọ́run wà pẹ̀lú yín. Ìgbà mìíràn wà tá a bá ń la ìṣòro kọjá, Ọlọ́run gbé wa ní orí ọwọ́ rẹ̀ ni so that a ò ní ṣe kíni, a ò ní mọ̀. Ó wà pẹ̀lú yín nínú ìṣòro yẹn. Mo dẹ̀ mọ̀ pé ní ìkẹyìn, ẹ̀yin lẹ máa rí, ayọ̀ ló máa jáde nínú ẹ̀. Ṣé ti gbọ́? Ẹ fi ọkàn balẹ̀. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ ṣe pásítọ̀, ẹ jọ̀ mo fẹ́ kẹ ṣáà máa fi àdúrà ràn mí lọ́wọ́ kẹ́dẹ̀ wáyè láti wá bá òun náà sọ̀rọ̀ bóyá lè sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹun fún yín. Ẹ̀ẹ́dẹ̀ nínú ìṣòro àìrí ọmọ bí yín Ọlọ́run tó dá nà lóhùn yóò ṣe kí ni yóò dá yín lóhùn àti wípé àwọn tó bá nírú ìṣòro báyẹn Ọlọ́run máa ń fún wọn ní ọmọ àrà ọ̀tọ̀ ọmọ tó jẹ́ pé ó jẹ́ àrà ọ̀tọ̀ tẹ́ bá wọnú bíbélì gbogbo àwọn tó la irú ìṣòro yẹn kọjá lọ́lọ́run fún ní ọmọ àrà ọ̀tọ̀ nítorí ìdí náà ọmọ tó máa gbé orúkọ yín ga ta sọ yín di orílẹ̀-èdè ńlá òun ni Ọlọ́run fẹ́ fún yín o ẹ fi ọkàn balẹ̀ ṣe ti gbọ́ Ọlọ́run á ṣe ìyanu. Ẹ ṣe sá, ẹ ṣe sá, ẹ ṣe mọ àpẹṣẹ́tì. Àbí ó ní nǹkan tẹ́ fẹ́ sọ fún mi ni nípa ìṣòro àìrí ọmọ bí yín tó dà àwọn àfàdúrà jagun àtàdá lè máa gbàdúrà bóyá àwọn ìgúnkọ wà tó farasin. Ṣé wàá rí o, ọ̀rọ̀ tó wọ́n wá gbọ́ nísìnyí mi ò fẹ́ gbọ́ létí ẹnìkankan.
sori to ba fi le so fun eyan kokan o ma gbe ku lojo keta ni o ma gbe yan yan Rara sa gbogbo e na mo ti salaye fun yin a o dara po pelu yin ninu adura ma tu pe awon afadura jagun ni ko ma gba lura so mo de mo wi pe ni ikeyin keyin eni laarin o tori baba ji bebe ti to ba ji bo di bo di bo to mo gbo won jo eh be lu ma ri loruko Jesu ayo ti de o o dabo ke ba mi ki sister tinuke o dabo sir sister mo appreciate e ba mi ki mommy to ba de sir yes sir baja yo kesan re ngo baya o nje yin nu o iru ro bi siwo gangan ni e iru ro bi siwo ni e ade bayo ah ma iru je fu je wo ni e bo lo se fe bo nu ile bayi o ri pe nkan ki be to ori mi ene da mi yo sa nu re o o ni jo nje yen o o ti su ide to je ki nbere o ni pe emi o pe ngba ti ise be tele ko mo se pe boye ija eh apo se nkan kan fun ni mi o se o no ti bere lowo e several times ko to sha ma so ni wi pe mi o se o tori emi wo pe kì se bẹ tẹlẹ kódà kò le mọ gan ngba mu de lọsan gari lo gbe fun mi gari atẹpa gari ni tunuke fun yin mo
sati ifiyun le oro olomo bo ni bule bade sheri mami se ko lati joy latin do de oluwa igbagbo mi ni wi pe life pe lojo kan olomo se o kini gan gbagbo mo gbagbo olomo lo se sugbon awo eyan na ni o lo mo wa le gboro joko kin ka wo gbera omo popo lowo mi wo de bayo o fe yawo mi ni mama eno mo pe christiani o faye gba yawo meji oro elesin ile o oro esin payun ti segbe kan o obi le mi na mo wa le woran ko bi kan ba temi je o fi gbugbu akoko mi sofo dani wo ba ti daro la o tete gbe mi pada soko wa emi na wa lo tun ra mu o fe bi mi o ogbo